Orin Dáfídì Kẹrindinlọgọta. Ṣàánú fún mi, Ọlọ́run, nítorí àwọn ènìyàn ń fi ìgbónára lépa mi. Ní gbogbo ọjọ́ ni wọ́n ń kọjú ìjà sí mi. Wọ́n ni mí lára. Àwọn ọ̀tá mi ń lé mi ní gbogbo ọjọ́. Àwọn ènìyàn ń kọjú ìjà sí mi nínú ìgbéraga wọn. Nígbà tí ẹ̀rù bá ń bà mí, èmi ó gbẹ́kẹ̀lé ọ. Nínú Ọlọ́run èmi yóò máa yin ọ̀rọ̀ rẹ̀. Nínú Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé mi, ẹ̀rù kì yóò bà mí. Kí ni ẹran ara lè ṣe sí mi? Wọ́n ń yí ọ̀rọ̀ mi ní gbogbo ọjọ́. Wọ́n ń gbèrò nígbà gbogbo láti ṣe mí níbi. Wọ́n kó ara wọn jọ, wọ́n ń ṣọ́ ìgbésẹ̀ mi. Wọ́n ń làkàkà láti gba ẹ̀mí mi. San ẹ̀san iṣẹ́ búburú wọn fún wọn. Ní ìbínú rẹ, Ọlọ́run, wọ́ àwọn ènìyàn náà bọ́ sílẹ̀. Kọ ẹkún mi sílẹ̀. Kó omijé mi sí ìgò rẹ. Wọn kò há sí nínú ìkọsílẹ̀ rẹ bí? Nígbà náà ni àwọn ọ̀tá mi yóò pẹ̀yìn dà. Nígbà tí mo bá pè fún ìrànlọ́wọ́. Nípa èyí ni mo mọ̀ pé Ọlọ́run ń bẹ fún mi. Nínú Ọlọ́run, ẹni tí mo yin ọ̀rọ̀ rẹ̀. Nínú Olúwa, ẹni tí mo yin ọ̀rọ̀ rẹ̀. Nínú Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé mi. Ẹ̀rù kì yóò bà mí. Kí ni ènìyàn lè ṣe sí mi? Mo jẹ́ ẹ̀jẹ́ lábẹ́ rẹ, Ọlọ́run. Èmi ó mú ìyìn mi wá fún ọ. Nítorí tí ìwọ ti gbà mí lọ́wọ́ ikú àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Kí èmi lè máa rìn níwájú Ọlọ́run ní ìmọ́lẹ̀ àwọn alààyè.